àwọn tá a lọ fọwọ́ ara wa fa wàhálà tá a lọ fún wọn ràn mọ̀ tí wọ́n ń pè wá ní apààyàn gẹ́gẹ́ bí wáàsí tí ń sìn lọ nígboro ní ìsìn pé béèyàn kan bá ṣe kíní kan ànábì ní apá a fi ẹ̀sìn a fi dá hílahílo lẹ̀ fọ́pọ̀lọpọ̀ èèyàn. Lè blame ẹni tó dìde mọ́ ìmáàmù nítorí pé ìkírun tí ń kírun tẹ́lẹ̀ kò mọ ibi tí ó yà sí mọ́ ni ńgbà tó ti gbọ́ pé wọ́n ní tò ìkúlùwà láwò ṣe ké fòkú ká máa lọ ka kùránì sítórì ní àlùkùránì ṣe báwa la lọ tọwọ́ bọ ọ̀nà ọlọ́nà káwọn náà tó tọwọ́ bọlé wa ẹ̀sìn tá à ń sìn tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sìn nísìn ooru máwọn èèyàn lójú. à ń gbọ́ wàásí tí ń jó wa lára nígbà tí ìfẹ́ ń bẹ lára wa kìrìsìtẹ́nì ó ṣe wàásí bá mùsùlùmí á fìfẹ́ gbà á lọ tún ṣe mùsùlùmí ó ṣe wàásí bá kìrìsìtẹ́nì á fìfẹ́ gbà á lọ tún ṣe gbogbo wa sọ̀kò wá sí lura wa á fìfẹ́ gbà á lọ tún ṣe. ọ̀hún ni wọ́n bí ire nísìn láti bọ́ta kò sọ́pọ̀ fẹ́ ṣe wá sí kan tí ó ta báyàn kan mo ti sọ ọ́ á padà bá a débi bá a máa ṣe wá sí lórí mímbàrí á máa gbé máìkì síta á máa ṣe wá sí ìgbà kan ni wọ́n lẹ pure water ògúlùntú àti broken blocks àfọ́kù blọ́ọ̀kù lókù tá a máa lẹ́ra wa ẹ wo tá a fara wa fà. àwa ọmọ ìyá kan náà nínú mùsùlùmí àwa ọmọ ìyá kan náà nínú kìrìsìtẹ́nì àwa ọmọ ìyá kan náà nínú oníṣẹ̀ṣe ọjọ́ wo la tó fẹ́ dẹ́kun ìmọ̀ dákún ìṣòro ayé ara wa nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. mo ń sọ̀rọ̀ kan fún wa eré lọ́pọ̀lọpọ̀ wá pé tí mo ní lọ́jọ́ ọ̀la àwọn àrọ́mọdọ́mọ tí wọ́n ń bọ̀ wá ó lójú ìtàn máa ṣàdúrà fún nínú wa o. àwọn èèyàn ń fi ẹ̀tanú wọ́n fi ń ṣe ọ̀rọ̀ mi gbọ́ ọlọ́run ọba kó fi àníyàn mi dá mi lẹ́jọ́ lórí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tá a fi já nísinmi ní nàìjíríà yìí ẹ̀san ń bọ̀ wá ké lórí gbogbo wa o àtàwọn tó jọ wá nísinmi lẹ́yìn ní kó tó di pàwá dáyé àtàwọn tó jẹ́ pé ńgbà tá a dáyé tán ayé foundation tàná dànù àwa gbé tòní sí lórí wípé a mọ̀ kóra wa láyà sókè ọ̀tọ̀ láìrí jẹ ọ̀tọ̀ láìrí mu ọ̀tọ̀ láìrí náà ọ̀tọ̀ láìrí lò a fi ẹ̀sìn a fi dá hílahílo lẹ̀ fọ́pọ̀lọpọ̀ èèyàn. ẹ̀yin ọmọ ìyá mi nínú mùsùlùmí ẹ dákun ẹ má jẹ́ ń gbọ́ lẹ́nu yín mọ́ o wípé èèyàn kan ò fẹ́ràn ìsìláàmù o ẹ jọ̀ọ́ nítorí ọlọ́run mo bẹ̀ yín ní mi níkẹ́ tí ó bù mí ó má bù mí ta ni ò fẹ́ràn ìsìláàmù àwa èmi àti ẹ lọ́tà ìsìláàmù àwa la fẹ́ràn ìsìláàmù àwa gangan la fẹ́ràn ìsìláàmù ọ̀rọ̀ wa ò yàtọ̀ sí ọmọ tó kù lábẹ́ òbí rẹ̀ tó lọ ń dáràn wálé fáwọn òbí tó bá fẹ́ máa bu wọn lọ́wọ́ tán tí wọ́n ń pariwo àwọn èèyàn ò fẹ́ràn òbí òun kọ́ ni àwọn èèyàn kọ́ ni ò fẹ́ràn òbí rẹ̀ òun gangan ló yọ ọmọ àtòkò wá balẹ̀ jẹ́ ọmọ tí ń wá ọ̀ràn wá bá àwọn òbí. ǹjẹ́ ti gbọ́ níṣẹ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lóṣogbo màá sọ díẹ̀ fún yín in tó jó rí bẹ́ẹ̀ máa jẹ́ kẹ́ ẹ mọ̀ ẹ̀yin olóríire onínúure tẹ́ wáyé wá ṣàṣeyọrí ẹ bá ń fetí gbọ́ mọ́ṣáláṣí kan ní Òṣogbo tí wọ́n ń pè ní Umuani Adigun Memorial Central Mosque lóṣogbo láàárọ̀ nígbà tí wọ́n kí àsùbá tán ìmáàmù dìde ó bẹ̀rẹ̀ wáàsí gẹ́gẹ́ bí wọ́n ti máa ṣe wáàsí tẹ́lẹ̀ arákùnrin kan nínú àwọn tí wọ́n jọ kírun yìí ló bá fò dìde lónìí ẹ máa wo ìmáàmù yìí ṣá ó ní ǹjẹ́ mọ̀ pé gbogbo wáàsí tó ń ṣe yẹn ǹjẹ́ mọ̀ pé mi ló ń bá wí ló bá sọ di wàhálà mọ́ ìmáàmù náà lọ́wọ́ ní ìmáàmù náà ló bá di pé wọ́n bá gbà èmi ṣe wáàsí tèmi ni ló náà sọ pé sórí ẹ pé ṣáṣẹ́ mi ló máa fi ṣe wáàsí kó tó di bẹ́ẹ̀ wọ́n ti yọ nǹkan síra wọn láti sọ bá ti fẹ́ máa jà ìgbà tọ́lọ́run bá ìmáàmù ṣe tí ìmáàmù sá kò lórí mímbàrí ìmáàmù sá lọ àwọn jàmáà ragabu ọkùnrin yìí wọ́n mú mọ́lẹ̀ níbi tí wọ́n ti mú mọ́lẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní lù ú ọ̀rọ̀ dọ̀rọ̀ pé wọ́n pe ọlọ́pàá nígbà tán dọ́dọ̀ ọlọ́pàá wọ́n rí wípé mímí lọ sókè ilẹ̀ àti mímí lọlẹ̀ ọkùnrin yìí kò fẹ́ bá a mú mọ́ látara bẹ́ẹ̀ tán ní kán gbé lọ ilé ìwòsàn ọ̀rọ̀ ọkùnrin yìí bá jẹ́ ọlọ́run ọba ń pè ló bá kú. nǹkan tí mo fẹ́ fàyọ fún yín ǹjẹ́ ẹ mọ hílà yìí ló ti ń lọ ń ta nísìn àwọn tá a lọ fọwọ́ ara wa fa wàhálà tá a lọ fún wọn ràn mọ̀ tí wọ́n ń pè wá ní apààyàn gẹ́gẹ́ bí wáàsí tí ń sìn lọ nígboro ní ìsìn pé béèyàn kan bá ṣe kíní kan ànábì ní apá
mo kìlọ̀ fún wa o àníyàn mi ni kọ́lọ́run fi dá mi lẹ́jọ́ lórí Islam. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lọ́ta Islam, mi ìran ya láyà àti babalá bàbá yín ṣe ọmọ àkànbí tù ràn yín ṣe. Àmáníyàn mi lórí Islam, lórí ànábì, lórí Al-Qur'an, lórí ọ̀nà tí mo wà ní kọ́lọ́run fi dá mi lẹ́jọ́ tọmọtọmọ. Ó ti wá ṣẹlẹ̀ báyìí nísìn o, ẹ wá lọ wo fake rumor táwọn èèyàn ń gbé káàkiri. Ẹ̀sìn apànìyàn ni, wọ́n ti láànábì ní ẹ máa pààyàn, wọ́n ti ní ẹ máa ṣe báyìí, ń ti ń ṣẹlẹ̀ lélẹ́yìí o. Tó bá jẹ́ wípé oníkálukú wa bá dúró, wáàsí wo ni ìmáàmù Òṣogbo yìí mú á ní Àdìgún Central Mosque, wáàsí wo ló fẹ́ ṣe tó kọjá ìtàn tí ń ṣe bọ̀ lẹ́yìn? À ń gbọ́ wáàsí tí ń jó wa lára nígbà tí ìfẹ́ ń bẹ lára wa. Kristẹni ó ṣe wáàsí bá mùsùlùmí, á fìfẹ́ gbà á lọ tún ṣe. Mùsùlùmí ó ṣe wáàsí bá Kristẹni, á fìfẹ́ gbà á lọ tún ṣe. Gbogbo wa ó sọ̀kò wáàsí lura wa, á fìfẹ́ gbà á lọ tún ṣe. Ìwọ wo ni wọ́n bí ire nísìn láti bọ́ta kò sọ́pọ̀ fẹ́ ṣe wáàsí kan tí ó ta báyàn kan. Mo ti sọ á padà bá débi pa máa ṣe wáàsí lórí mímbàrí, á máa gbé máìkì síta, á máa ṣe wáàsí. Ìgbà kan ni wọ́n lẹ pure water, ògúlùntú àti broken blocks, àfọ́kù blọ́ọ̀kù lókù tá a máa lẹ́ra wa. Ẹ wo ń tá a fara wa fà. A fẹ́ gbèjà Ọlọ́run, a fẹ́ gbèjà ànábì, a fẹ́ gbèjà Jésù, a fẹ́ gbèjà Ọ̀rúnmìlà. Ṣé ti rí báyìí nísìn, àwa mùsùlùmí ní scores 1 báyìí. Èèyàn dìde ó nà mọ́ ìmáàmù wípé ẹ máa wo èmi ní fi ń ṣe wáàsí. Ẹ lè blame ẹni tó dìde mọ́ ìmáàmù nítorí pé ìkírun tí ń kírun tẹ́lẹ̀ kò mọbi tí ó yà sí mọ́ ni. Ńgbà tó ti gbọ́ pé wọ́n ní tò ìkúlùwà láwò ṣe ké fòkú ká máa lọ ka Kùránì, story ni àlùkùránì. Ṣe báwa la lọ tọwọ́ bọ ọ̀nà ọlọ́nà káwọn náà tó tọwọ́ bọlé wa. Ẹ̀sìn tá à ń sìn tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sìn nísìn, ó rú máwọn èèyàn lójú. Gbogbo ẹni tẹ́ rí tó sì wà mọ́ṣáláṣí tó kù tí ń kírun, wọ́n sì ń wò pé ṣọ́nà àbáyọ wà ní o nítorí ìgbọ́kúgbọ́ ìsọkúsọ tán ti gbọ́ nípa Islam. Àwa àfáà náà tá láà lọ ń pèèyàn ẹlòmíì kó máa wá bá wa ṣẹ̀sìn, àwọn ìwàkiwà tá à ń wù sí báwọn èèyàn ń ká mọ́ wa lọ́wọ́. Bó láti ṣe ẹ̀já tuntun ronú, ẹ̀já lo humanity, ẹ̀já lo peace, ẹ̀já lo unity, ẹ̀já lo harmony. Ẹ̀yin tẹ́ ń pè wá ní oní humanity sọnù, ṣe ti ń ráyè abẹ́ rí báyìí. Ìfẹ́ dàmọ́, kò sífẹ́ mọ́, kò sífẹ́ mọ́. Àwanu Ọlọ́run nù ni, Ọlọ́run á san oníkálukú lẹ́san. Ibi abábàjẹ́dé àjọrí tiwa ṣe náà ni. Ẹ̀yin ọmọ ìyá mi nínú mùsùlùmí, I love you all. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Kristẹni, I love you all. Ẹ̀yin ọmọ ìyá mi nínú oníṣẹ̀ṣe, I love you all. Ọmọ ìyá mi, ẹ̀já rántí humanity is the best. I love you.